Motari anu sile kokale ni anu koma ba anyigbe lori igbe yawo to layo ye masore tinu lori omo to nbo ninu jeye masore tinu lori ise to dori kodo yen masore tinu bisa to ri gba lati lo ilo yibo yi masore tinu ku omo ti o bo si yen masore tinu omo to ko se mo je ti ori ka se yi masore tinu o wa se wa se ori se masore tinu let me do bible psalm 30 verse 5 bi e ku pada leko ba ku pada leko ku ayo bo olowuro o gbagbe re o o nse ranti gbogbo eniyan iran lowo abani ninu ose o ya gba gbogbo ile ete owo owo re atere losi yi wahala lu gba okan re abale oni gboku omogbe ojo ibukun ma ro ile re ni o ro si erogba okan re ma wa si imuse lo kajo ire tutun ninu osu tutun ton by ton lo ro ile aye idile yin le ri ka alagbede ayan mo gbogbo aye yo se anu omo re o alagide ogun ile yin ma sorenda iyanu oro idile yin ma papegan pegan lenu mo ninu osu yi o ni sukun ale lori omo o aiso ni lubule ko ni kan idile yin oba mi odada to da gbogbo ti me ni aye tani ko le da yo se anu idile yin iran otosi lafo se fun o ni po se lori omo lo ni ojo aje na ba yo re ma jade lo ni ojo aje owo ma wole le ni ojo aje anu yanju oro re le ni ojo aje bo se nlo yen ko pada mowo wa ni o ni jiya gbe le ni ojo aje credita lati e ma wole le ni ojo aje o ni je gbesi le ni ojo aje ajo ogore o ni faya le ni ojo aje o ni sokowo le ni ojo aje o ni rakoba le ni ojo aje ma lo togo togo le ni ojo aje wa fola re toro le ni ojo aje idile yin ma rinrin ayo o ni rogu iku omo tani ki tun pe ninu osu yi o fun ato fomo oni se o angel abebi pani ko ni yale re o ajojo odubedi ko oni omo re oni se ru egbe o ni fogo omo re sagbe se ran igba to nje omo ba kan o ni faye le o olohun eje o jeun die ke to tu fo omo fun ko ni jale ninu ile yi o iya ko ni gba igba lowo re omo re oni ramaye iku omo die wa ninu ile yi o iku omo di ko ni pa omo re o ni rogu awo ki lori omo olugbe iku mi ni isegun ina ogo omo re oni ku lojiji ani fe pa akobi re yo gba visa odi orun o idamu wahala amuni tadukia lori omo ko ni sele si o o ni so wo omo sagbeje lojo ale o ni rogu amuni poyi lori omo o ni ri adawu amuni somo sikoto o ni fi mimi ba omo re ja mimi aye o ni mi dile yin e lo pade ore to ju ojo ori yin lo ogo buya ayope yo loni loni o ya gbadi ogo re pada loni a ma fo lase ke wa ti dile re wa rerin de bank lori gun mere ri agbaye anu ma soro fun o leni ojo aje eri re ma jere ko fun olorun engineer je n gbo eri ojo eni o ma se n gbadura ti daddy n gbadura pe ose ose wa ni o mo sa fi toko toko gba fun ya ni olorun bi mo se wa wo fun mi to dun sin mo wa ri message 100,000 pe ki lo fi ra ja sisi to ba je pe si ta jo se lowo lowo leni kan de ri owo toto yen to ba n gbo lesekese lesekese ka go marun tonu e ma wo nikan alajada owo yen ma wonu le o mi o baba ti n lọ lori ẹda ti o si se orere to wa lọkan rẹ lati se irẹwẹsi o ka si ma bo mọlẹ ni ọjọ tuesday afẹwẹ bẹrẹ fun orere to ba akoko mu ni ọla iwo se ma ba mi mu ohunkohun to so yago to luwa e bọlẹ ni kọlọgbadọ jaye lọna ait yẹn e sọ fun ọlọkada to gbe yin lọ si classic arena hall adua rẹ de ma gba ṣe o ti gbọ wipe kini sa gbogbo eniyan ba ri iranlọwọ gba ninu isoji to ma bẹrẹ ni ọdi 24 oṣù yìí èèyàn mẹ́lọ́ ló ti ròyìn fún ọ́ ẹ̀mí ọlọ́run rí kí pé ọ̀rọ̀ ìtúsílẹ̀ 1000 fún ènìyàn ní ọ̀fẹ́ ẹ̀mí mímọ́ túrú mi sókè láti dá omi méje láti ìlú méje pọ̀ àádẹ́ máa pín iyọ̀ fún gbogbo ènìyàn lọ́fẹ̀ẹ́ ní ọjọ́ kẹta ìsọjí yẹn ó ní ká pé oúnjẹ fún gbogbo ènìyàn láti fi ṣèdìdí pé bí o gbọ́dọ̀ pa wá o ẹ̀rí rẹ̀ alayé já torí pé ẹ̀rí jẹ́ ọjọ́ pàtàkì tí ń ṣe ọjọ́ ajé tó ń jẹ́ mọ́dí àkọ́kọ́ nínú oṣù tuntun gbogbo ènìyàn máa d
da ore se ore isile ku ire ti nbe ninu ose yi bo ti u ko pato bo ti u ko kere to gbiyanju ko fi ranse oriso owo re oni gbe o e ma ja gbagbe ore diye le ba fere lori omo kan a pe mi bye bye olorun baba alabiyamo aye lo wa hello hello prophet 090 60 57 11 10 lo e ko si 090 60 57 11 10 fun itesiwaju eto yi e le fi ore si account details yi 30 34 34 77 14 lo e ko si 30 34 34 77 14 Fakeye Emmanuel lo ma gbe jade First Bank.